Ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi. Lónìí, oríṣiríṣi èso òun la fẹ́ kọ́ lónìí, type of fruit. Wọ́n pọ̀ rẹpẹtẹ ṣùgbọ́n lónìí díẹ̀ la máa ṣiṣẹ́ lé lórí lónìí. Àkọ́kọ́ a ní elégédé, apple, ọsàn, àgbálùmọ́. Elégédé, apple, ọsàn, àgbálùmọ́. Àgbálùmọ́, àgbàdo, ìrèké, àgbọn, ìbẹ́pẹ, ìgbá, elégédé, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, ọ̀pẹ òyìnbó, máńgòrò, awùsá, ọ̀pọ̀tọ́, ìyeyè, ṣẹ́rì àti òfíò. Níbí òun la máa dúró sí fún iṣẹ́ ti tòní. Títí ìgbà míì tí a máa fi pàdé. Ire o.